Àfọláṣadé Àṣàkẹ́ o. Ìwọ náà ló kú pè mí lé o. Tó ní wá bọ̀rẹ̀ láwọn bàbá rẹ̀ kò ní lọ́jọ́ bí rẹ̀ ní ayé ń bí. Àní ọmọ ọmọ sí apá rẹ̀ ó sì mọ ká. Àfọláṣadé Àṣàkẹ́ o. Kórìíjọ ò pẹ́ láyé, ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń àwùsà ṣe bọ́dọọdún là ń rọmọbì lórí àtẹ, lọ́dọọdún pèrègùn amáwọ̀ tuntun bọ̀ wálé ayé o. Ó ti sọ́dún èyí náà kórìíjọ ṣẹ̀mí sí nínú ọ̀la ńlá. Sọmọ pé lọ́jọ́ kìíní ẹ̀wẹ̀wẹ̀ tí mo ní ẹwà fòrán lẹ́ bàbá yan mi tó ní gún yan lẹ́bẹ̀ o, kí n roka kọ́ mi ní jọjọ. Mo gún yan lẹ́bẹ̀ tán, mo roka kọ́ mi ní jọjọ. Kàkà kó wá fòrán wọn mi, pẹlẹbẹgì ló gbélé mi lọ́wọ́. Ó tún dẹ́lẹ̀ kejì, ó ní gún yan lẹ́bẹ̀ o, kí n roka kọ́ mi ní jọjọ. Èmi gún yan lẹ́bẹ̀ tán, mo roka kọ́ mi ní jọjọ. Kàkà kẹ́ wá fòrán wọn mi, pẹlẹbẹgì lẹ́ tún gbélé mi lọ́wọ́. Ó tún dẹ́lẹ̀ kẹta o, ẹni tún gún yan lẹ́bẹ̀ o, kí roka kọ́ mi ní jọjọ. Èmi gún yan lẹ́bẹ̀ tán, mo roka kọ́ mi ní jọjọ. Kàkà kẹ́ wá fòrán wọn mi, pẹlẹbẹgì lẹ́ gbélé mi lọ́wọ́. Àṣẹ wo mú lọ́rùn ń kẹ́ o. Nàmú náà lọ́rọ̀ kúkú náà lé bàbá rẹ̀ gbàmọ́ lùsàbí ọmọ gbòǹgbò àkàlà. Ogun òjàjà kókò wọn lẹ́gbà alákèrè ọmọ mọ́ọ́sẹ̀ apá rẹ̀ ó sì mọ́ ká. Ọmọ bíi ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹlẹsẹ̀ abẹ́ ìnáwó. Èèyàn tó bá ní kọ́ má bọ̀ nìkan lò ní débálé. Ó ti sọ ọdún èyí ó ṣe tẹ̀mí sí nínú ọ̀la ńlá. Happy birthday to you o. Mọ̀mísí Rámọ́ lèmi mọ̀ ń pè wàá pẹ́ láyé o. Ojú rẹ̀ ò ní ríbi láyé.